Àrùn ọlọ́run Ramadan. Àdáwọ̀ tí wá sọ àrùn ọlọ́run di ìyà fún ìyà ọlọ́mọdé ìṣẹ̀lẹ̀ sí gbogbo wa. Amina. Ní èyí tá ń bá bọ̀ lórí ọpẹ́. Ìyẹn ni pé ìbẹ̀rẹ̀ àlùkọ̀rọ̀ àrùn tí ọlọ́run ọba mi fá tí a bẹ̀rẹ̀. Wọ́n gbólóhùn ọpẹ́ bẹ̀rẹ̀ ayẹ àkọ́kọ́. Àkọ́kọ́ ẹ̀ ti ń jẹ́ fátíá òun ní ìsílẹ̀ fún ayọ̀. Olówó pé súra yìí ni súra wá ká. Ìyẹn ni pé súra tí ọlọ́run ọba fi sí àlùkọ̀rọ̀ àrùn. Ní títò kìí ṣe ní sísọ̀kalẹ̀. Fátíà kọ́lékọ́kọ́ sọ̀kalẹ̀ ṣùgbọ́n ní títò nínú àlùkùrọ̀ á ní bí wọ́n ti tò lè ra wọn. Fátíà ni àkọ́kọ́ ní fi ń jẹ́ fátíà tó lè kíta. Bàbá fẹ́ kí àlùkùrọ̀ á ní. Gbogbo ẹni ayọ̀ tá a bá fẹ́ kí nínú àlùkùrọ̀ á ní àkọ́kọ́ ń da kọ́ ní fẹ́ já kọ́ ní láti gbẹ́nu lé ní da kọ́ wí ní pé àwọn tó fi lẹ́yìn. Nínú ṣáyé ọ̀nà yìí. Ṣùgbọ́n dandan ni o gbúdọ̀ sí àwùjọ torí pé ayé àlùkùrọ̀ ni sọ pé ní wàyídá kàrà àta àlùkùrẹ́ àná. Fasitẹ́yìn sí ìbílẹ̀. Mínà ń ṣàyẹ̀ kọ́ ni ọjọ́ mi. Wàhálà tá à ń ṣe ká tó róúnjẹ. Ọlọ́run ò fẹ́ àṣẹ wàhálà kankan. Ẹnu wa kó bá wàhálà wá tó lámẹ́.
sin. Now, Miss Lemon, Why not? Oh, Miss Lemon,
Bismillah.
saju ko je ko ni pe nbe se tonu mo mi ni wa ru mo mi ni fura ara re wa nsara se tonu ti ke veri nsara ke veri fura ara re wa ru lawa lo mi je be be ko ta ba be be la wa mo ka ka bi su re
Lẹ́yìn bẹ́ẹ̀, àárín èèyàn méjì lọ pẹ́.